Àkùkọ bàbá àlọ́ kan láíláí. Àlọ́ àpamọ̀. Àní bórùn bá yọ yóò yọ kárí ayé, bóṣùpá bá ràn yóò ràn tílé toko, àlàkanlẹ̀ gbòò ní tòṣùmàrè. Mo kì í kábọ̀ sí ìkànnì wa, ìkànnì yín Ìdẹ̀ Yorùbá Social Arena bí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ látún wà báyìí, bí ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń ṣe ìdárayá fúnra wa. Ní ọ̀sẹ̀ tó lọ, apá àlọ́ kan fún wa, a ní kí ẹni tó bá mọ̀ kó bá wa fi ìdáhùn rẹ̀ ránṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbìyànjú, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbà á. Èyí túmọ̀ sí wípé ohun tá à ń ṣe ó ní ìtumọ̀ létí yín. Àlọ́ náà lọ báyìí wípé àlọ́ o. Àkùkọ bàbá àlọ́ kan láíláí, àkùkọ bàbá àlọ́ kan láíláí. Ó lẹ́sẹ̀ mẹ́rin láàárọ̀, ó lẹ́sẹ̀ méjì lọ́sàn-án, ó lẹ́sẹ̀ mẹ́ta lálẹ́. Ta ló mọ̀ o? Ìdáhùn sí àlọ́ yìí ni wípé ọmọ ènìyàn ni o. Ìdí tó fi jẹ́ pé ọmọ ènìyàn ni àlọ́ yìí ni wípé bí a bá wò ó ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa, nígbà tá a wà lọ́mọ ọwọ́, nígbà tá a ẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ tá à ń rákòrò, a rí pé àtọwọ́ méjèèjì àtẹsẹ̀ wa òun la fi ń rákòrò. Èyí ló fi túmọ̀ sí wípé ẹsẹ̀ mẹ́rin òun la ní àárọ̀ ọjọ́. Nígbà tó tún ṣe díẹ̀ tá à ń dàgbà bọ̀, àtìgbà tá a di géńdé tán, a dúró lórí ẹsẹ̀ wa méjèèjì. Òun ni àlọ́ yìí fi sọ wípé alẹ́sẹ̀ méjì lọ́sàn-án. Nígbà tó tún dalẹ́, tá a dàgbà, tá a darúgbó kùjẹ́kùjẹ́, a rí pé àwọn kan á máa lọ̀pá. Òun ni àlọ́ yìí fi sọ pé nígbà tó di ní alẹ́, alẹ́sẹ̀ mẹ́ta. Ìdí tí àlọ́ yìí fi jẹ́ wípé ọmọ ènìyàn ni ìdáhùn sí ni. Ṣe rí pé èdè Yorùbá dùn, àṣà Yorùbá sì lárinrin. Ẹ jẹ́ a máa kọ́ra wa ní àṣà àti èdè Yorùbá, torí ẹni bá sọ lẹ́nu ó sápò yàkọ́. Ní ìnírí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wọ̀rọ̀ jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójú, àfínjú ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.